Orúkọ tèmi ni Adéọlá Fàtẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ondo State. Mo sì dàgbà sí ìlú Èkó. Mo lọ sí ilé ìwé girama. Mo tún lọ sí ilé ìwé College of Education. Nígbà tí mo tẹ̀síwájú ní FRCN tí a ti kọ́ mi ní iṣẹ́ pèdèpèdè àti sọ̀rọ̀sọ̀rọ̀. Tí máa ní kí n ka oyè ọdún tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ilẹ̀ ta sí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọdún 13 mi ni lẹ́nu iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo darapọ̀ mọ́ Orísun ó lọ bí ọdún kan sí ọdún méjì báyìí. Àwọn ìdojúkọ wà lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run ń gbé wa lékè. Kò sí bí a ṣe lè mọ́rìn tó kí orí má mì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ní ìdojúkọ ṣùgbọ́n ìgbàgbọ́ wa ni pé bí a ṣe ń dojúkọ là ń borí rẹ̀. Olúwa ṣe. Èròǹgbà mi fún iléeṣẹ́ Orísun. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Kí n kọ́kọ́ sọ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, Orísun gbígbẹ láéláé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ èmi tó yẹ pé àti ẹ̀ fojú rí àmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́nu iṣẹ́ yìí ni a ti mọ̀ wọ́n láti iléeṣẹ́ Orísun. Èròǹgbà mi sí iléeṣẹ́ Orísun ni pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, Orísun ò ní gbẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Àti wípé níwájú iwájú ni ọ̀pẹ́ òbí ti ń ré sí, iwájú ni ọ̀pẹ́ òbí ti Orísun yóò máa ré sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ẹ máa wo Orísun o. Gẹ́gẹ́ bí àṣà olórin kan tó sọ fún wa tó kọrin fún wa lórísun pé ẹ máa wo Orísun o, Orísun tẹlifíṣàn. Ètò tó gbọ́gbọ́n wà níbẹ̀ o. Ẹ má jẹ́ kí n palántí á lọ. Ṣùgbọ́n mo fi dá yín lójú pé tẹ́ bá ti ń wo Orísun ẹ ní kábàámọ̀. Mo fẹ́ fi nǹkan kan dá yín lójú lọ́jọ́ tèmi. Bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, àwọn ohun mèremère bíi fíìmù ọlọ́kan òjọ̀kan, àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan mi ò fẹ́ máa kà fún yín torí tí bá ní kí n máa kà fún yín ilẹ̀ aṣú ilẹ̀ amọ́, ṣùgbọ́n ẹ̀yin náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa nìkan ni lórí Orísun nìkan ni gbogbo àwọn ohun mèremère èmi ìgan tí ẹ̀ tiẹ̀ lérò gbogbo ẹ̀ pátápátá bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí ni o 2016 ẹ̀kọ́ àfojúsọ́nà. Bákan náà tó bá tó wá di October bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹwàá ọdún nínú ọdún yìí kan náà gbogbo àwọn nǹkan tẹ̀ tí ẹ̀ lérò bẹ́ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ alára àgbà yìí dá ni wá. Àwọn kì í gbàrà lọ́wọ́ alára ara títí wa làwa máa ń dá lórí Orísun. Watch out.